Ẹ̀lẹ́ o gbogbo ilé ṣàlàáfíà lẹ́wà. Èmi ọmọ yín ni àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Lọ́jọ́ òní kí ni mo wá fẹ́ bá yín sọ? Ọ̀rọ̀ tí mo wá fẹ́ bá wa sọ lónìí ni wípé má ṣe lára ẹnikẹ́ni. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń ṣe lára yẹn, òun náà ní ohun kan tàbí èkejì tó ń là kọjá. Bóyá ó wà ní ipò tẹ́ni ò tí ì dé ni. Àbí àwọn ohun kan wà tó ti tú ẹni yẹn lọ́wọ́ tí kò tí ì tó wọ lọ́wọ́ tó wá ń wò pé bẹ́ẹ̀ náà ló ń dùn fún wọn. Má ṣe ṣe ìlara ẹnikẹ́ni. Bó ṣe ń gbàdúrà kí ọjọ́ ayọ̀ títí ẹ dé, bó ṣe ń gbàdúrà pé kí nǹkan tí wọn náà ń tọrọ kó dé, bá wọn yọ̀ tí ìrètí wọn bá ṣáájú títí ẹ dé, nítorí pé wọ́n sọ pé kábó ní ire yọ̀ kí ìrètí wa náà lè dé. Má torí wípé wọ́n tètè rí ohun gbà lọ́wọ́ Ọlọ́run àbí lọ́wọ́ aṣẹ̀dá, ìwọ wá ń torí èyí ò ń ṣe ìlara wọn. Ìlara ò dáa o. Wọ́n dẹ̀ máa ń sọ wípé ìjà lára kò ń tán bọ̀rọ̀. Má ṣe lára ẹnikẹ́ni. Ṣé wọ́n ń tajà ni? O dẹ̀ wá rí wípé ẹni tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ ó ń tajà ẹ lọ. Àkókò tí wọ́n ló dé. Àkókò oníkálùkù gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àkókò títí wọn náà ó ń bọ̀. Bóyá ìwọ náà rẹ̀ ni tó fẹ́ dà wípé ọwọ́ rẹ̀ yẹn ó jíjí tiẹ̀ lọ, bá wọn yọ̀. Mú jẹ́ kínú ẹ dùn pẹ̀lú ohun ayọ̀ wọn. Má ṣe ìlara ẹnikẹ́ni o. Ẹlòmíì ó wà nínú ìgbéyàwó, ó máa dà wípé ìgbéyàwó lágbájá ó dára ju tèmi lọ, ìgbéyàwó tàmẹ̀dù ó dára ju tèmi lọ. Ó wù mí kí ọkọ lágbájá, kí ọkọ tèmi kó máa ṣe bí ọkọ lágbájá, àbí kí ìyàwó lágbájá kó máa ṣe bí ìyàwó tèmi. Èyí ni ìmọ̀ràn mi fún ẹ láàárọ̀ yìí. Bó ṣe ń wò wípé ó ń dùn ní òdì kejì yẹn, bẹ́ẹ̀ kọ́ ló máa ń rí ní gbogbo ìgbà. Àwọn tẹ̀rù bí ó ń dùn fún àwọn náà ní ohun kan tàbí èkejì tí wọ́n ń là kọjá. Nítorí ìdí èyí, má ṣe lára wọn, má ṣe lára ẹnikẹ́ni. Èyí ni ìmọ̀ràn mi fún ẹ lẹ́nu. Mo dẹ̀ mọ̀ wípé mo yẹ sọ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe gbọ́ sí mi lẹ́nu. Nítorí pé tí má fi ẹnu yìí tí má fi gé obì fún ẹ, ó lè má jẹ́ o. Àmọ́ tí ọ̀rọ̀ bá jáde láti bẹ̀, dákun ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ àbúrò mi, gbọ́ ìmọ̀ràn kékeré tí mo á gbà fún eléni. Lẹ́ẹ̀kan sí, má ṣe lára ẹnikẹ́ni. Ó dàbọ̀ o. A ò ní ìpàdé ayọ̀. Má gbàgbé láti tẹ̀lé mi o àti láti share ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo wa ló máa ṣe àǹfààní fún. Kẹ́ni nice day o. Bye bye.